ilẹ̀ Yorùbá, ọjọ́ kẹjọ ni a máa ń sọ ọmọ ní orúkọ ní ayé òde òní. Oríṣiríṣi èròjà ni a máa ń lò ní ilẹ̀ Yorùbá láti sọ ọmọ lórúkọ, láti ṣàdúrà fún ọmọ ní ọjọ́ tí a bá ń sọ ọmọ lórúkọ. Ní ilẹ̀ Yorùbá, wọ́n máa kó gbogbo àwọn èròjà, gbogbo àwọn ohun tí wọ́n fẹ́ fi sọmọ lórúkọ, wọ́n máa kó sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n máa wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan láti fi ṣàdúrà fún ọmọ tí wọ́n bí ní ọjọ́ náà. Wọ́n á mú atare láti fi ṣe àdúrà. Wọ́n á ní atare nìyí o, atare kì í di tiẹ̀ láàbọ̀, atare kì í yàgàn. Ìwọ ọmọ yìí o, o ò ní yàgàn nínú ayé. Wọ́nti-wọ́ntí nílé rẹ á kún fún ọmọ. Wọ́n á fi atare tí wọ́n ti fi ṣàdúrà yìí, wọ́n á fi sílẹ̀. Wọ́n á mú gbogbo àwọn nǹkan dídùn dídùn, gbogbo àwọn ohun dídùn tí wọ́n máa ń jẹ tí ó máa ń dùn lẹ́nu, àádùn, ìrèké, oyin, ṣúgà, wọ́n á mú gbogbo rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan sí ẹnu ọmọ náà. Wọ́n á sọ fún ọmọ náà pé tí a bá fi gbogbo kiní wọ̀nyí, tí a bá fi ṣúgà sẹ́nu ó máa ń dùn ni o, bá bá fi oyin sẹ́nu ó máa ń dùn, tí a bá fi àádùn sẹ́nu ó máa ń dùn ni, ayé rẹ á ládùn. Wọ́n á mú iyọ̀, wọ́n á fi iyọ̀ kínkín sí ọmọ náà lẹ́nu. Wọ́n á wá sọ fún un wípé kò sí obìnrin tí kì í fi iyọ̀ sebẹ̀. Wọ́n á sọ fún un wípé ayé ọmọ náà kò ní dòbo, ayé rẹ̀ á níyọ̀. Wọ́n á mú epo, wọ́n á fi epo díẹ̀ sí lẹ́nu, wọ́n á sọ fún un, wọ́n á fi epo, wọ́n á fi ṣàdúrà fún un. Wọ́n á sọ fún un pé ara á máa tù ú nínú ayé o, gbogbo ohun tí ó bá ń ṣe á máa tù ú lára nínú ayé. Omi, wọ́n á gbé omi síta, wọ́n á fi omi ṣàdúrà fún un. Omi yìí o, omi làbùwẹ̀, omi làbùmu, kò sẹ́ni tí ń bómi ṣọ̀tá, o ò ní nọ́ta nínú ayé o, ọ̀tá ò ní borí rẹ nínú ayé o. Wọ́n á fi omi yìí, wọ́n á fi ṣàdúrà fún un. Wọ́n á mú ẹja, wọ́n á mú ẹja jáde, wọ́n á fi ẹja yìí, wọ́n á fi ṣàdúrà fún un pé orí lẹjá fi ń labú o, ó máa borí ọ̀tá ni o. Omi ayé kò ní gbé ọ lọ o, ó máa ṣẹ́gun ọ̀tá ní gbogbo ibi tí o bá ń dé. Wọ́n á sọ fún un wípé ẹní bá bá ṣọ̀tá, omi ni yóò gbé irú ẹni bẹ́ẹ̀ lọ. Wọ́n á mú orógbó, wọ́n á sọ wípé orógbó rèé o, wàá gbó, wàá tọ́ nínú ayé. Orógbó ni àgbà ń jẹ, orógbó ni o, orógbó ni àgbà ń jẹ. O máa gbó, o máa tọ́ nínú ayé. Wọ́n á mú obì jáde, wọ́n á ní obì ní bí ikú, obì ní bí àrùn, orí rẹ ò ní gbàbọ̀dè. Wọ́n á mú ọtí, wọ́n á fi ọtí sí ẹnu ẹni tí ó ń ṣàdúrà, fọtí sẹ́nu pùṣùpùṣù. Á sọ fún un wípé ayé rẹ̀ ò ní tí o. Á sọ fún un wípé ayé rẹ̀ ò ní tí. Wọ́n á ní àdáwọ́lé rẹ̀ yóò yọrí sí rere. Tẹ́ bá tún mọ àwọn ohun tí a máa ń lò, àwọn ohun èlò tí a máa ń lò láti ṣàdúrà fún ọmọ tuntun, ẹ lè sọ síbi tí a ti ń sọ̀rọ̀ nísàlẹ̀. Ẹ ṣeun gidi gan ni. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.